ربنا لقدير الله فزد مديرا وقفه شرورا ورزقه وكن سوى آمين آته سرورا آمين أدينه شيخنا سمعين صهم عالم دليل سنين يا وقيل وجهان أمران يا زيرا بكرة أزيلا فليتكن منيلا بقي يتسمى مائلا زالا ربنا لقدير آمين ربنا لقدير آمين إفاس لمدير آمين وكفه شرور ورزقه وكن نذيرا Tọlọ́run ó sọ tí Ànábì ó sọ, tàwọn àfáàtán gbẹ̀sìn wá ó sọ, Ọlọ́run kó wọ́lá lókòrá ni, kó má ṣe jáde lẹ́nu àfáàwá. Ìtọ́lọ́run ó sọ tí Ànábì ó sọ, tàwọn àfáàtán gbẹ̀sìn wá ó sọ, Ọlọ́run kó wọ́lá lókòrá ni. Ọlọ́run tó ní wá àrùn tọ̀rọ̀ ni, má fi kú tó yáwó pẹ̀lú fáwa. Káwọn alábọ̀ sì má sunkún èké, káwọn eléni ni má sunkún èké lórí wa àtàlù fáwa. Ìtọ́lọ́run ó sọ tànà bí ó sọ, táwọn àfá. Ọlọ́run kó wọ́lá lókòrá ni, kó má ṣe jáde lẹ́nu àfáàwá. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وجميع عباد الله جماعة المستمعين الكرام السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته هذا التلفون Ẹgbẹ́ ọpẹ́ lórí gbogbo lọ́dọ̀ gbogbo ẹrú nínú gbogbo kọ̀ndísà yóò fi ẹ̀dá bá wà. Àkàsára sọ́ba náà, a fi òṣùbà fún kábíyèsí ọlá ọlọ́run ọba náà o. Bákan náà ni àtọ̀rọ̀ ìké àti ìgẹ̀ fún Ànábì Màhámà. Ẹni tọ́jọ́ wípé òun ni ẹrú sí ọlọ́run ọba tó lọ́lá jùlọ. Ìkẹ́ ìgẹ̀ náà kọ́ mọ́tò lórí aṣíwájú ẹ̀dá Ànábì Màhámà. Muhammadu ìyá bọ́ síwájú mi àdúgbò fẹ́ ìyàwó ẹ̀mí. Ọlọ́run kọ́ba pín ìkẹ́ náà kárí àwọn ará díẹ̀. Kọ́ba pín ìdí ọ̀dọ̀ àwọn sọ̀hábà rẹ̀. Àti gbogbo àwọn ẹrúsìn ọlọ́run ọba tí wọ́n jẹ́ ní rí. Gbogbo àwa tí à ń bẹ ní kalẹ̀. Mo ń fi gbólóhùn ọmọ ọlọ́run ọba kí wa látòrí. Bàbá àgbà ní aláwa yìí ní apá ọ̀tún mi. Ọdí láti ṣe ìlà Salman aláwa yìí òkè yín púpọ̀.
Eto jije mi mo nibe yan gbogbo ana ni mo ki pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi iya oloma mo ni die ni joko nigba ti baba oloma na ti ogbe lo dide ma ti bi so wa ba oro temi o ba so nti tori wi pe ta ba gbadi egun nigba agba an yo ba ni nti o ba ye ni oyi ti nkan ba si dabe n pe o ba bala ma ye eda ba wa koshi kaka bi ba ndun an yo ba loro ni ndun titi titi kokoja kini kokoja ope bi kan ba ndun ti nkan da koni da titi kokoja ope bakan na ni to ba je wi pe nkan o ba nlo o ba against beyan se plan re edo an yo ba ni ko wa ni se titi kokoja adua sewari ati ninu ope ati ninu adua gbogbe wa bukata si suru o bukata si igbemi sodo olohun ohun teyan dupe le lori ite bukata si igbemi lodo olohun ina ni wi pe kontin ko ma mo wi pe ogbon ohun ko nfi ko ton dupe le lori jo in to ba lo be da se fe ki se to ngba te da plan re ka wa wi pe plan re yan ilo fi wa ri bo se fe o bo ti wu olohun oba ni ki se bo se wu eda tajiri ni umuru ala wa fuki le podo iwa fi be baba wa se nkan to se ni le hawadisi mahabubun wa makiruhu toyi le hawadisi mahabubun wa makiruhu ese wa ni la fun mo di wa rubama sa ani ma bi rubama sarani ma bi tu akirahu wa rubama sa ani ma bi tu arijuhu wa rubama sa ani ma bi tu arijuhu وربما سرني محمد ما عليت واكلوا وربما سرني ما بيت أريدو وربما سرني ما بيت tagirili umuru ala wafukini kono iwa fi kesi ni hawa adi mahabu wa makiru bani tagirili hawa adi mahabu wa makiru bambi
ba fe bara je okunrin ni tun ti obirin lemi ro nigba ti e ba n kale kun loru to bi wa sa be bed to wa ni ya mo jiba lo sile ko benin okunrin sa be bed o wa ni ki obirin o ni ko lo sile ko ta lo ye ko lo ko lo pade challenges ti ba n bo teji rili wu mu ala wa fu ki ni ko do ko is benin toyili awa nabi mahabubu wa makiru toyili awa nabi mahabubu se ka ma wi no muhammadu joko si bi titi ma ri o bayi so wa nbe yen ke se ke yen mo pade challenges ninu da lo pe lokunrin eni ti o ri soro ninu da en ki won pe lokunrin eni to ri soro to wa ni okunnu okun ode lati bi le pade soro yen ko si tun ma sayo ko ma exist ki ko si tun ma gun fun eleyun ni won pe lokunrin kejiri ni umuru ala wa fuki ni kodo iwa fi abi ama wa abdul mujibi iya mujiba iya joko be ni e ba mi ye e ba aja abdul mujibi baba wa so fi na abi ti a ba so wi pe best scorer ẹni tó ẹni tí ó góòdù tó skọ́ọ̀dù tí ẹ bá tẹ̀yẹ̀ ní best scorer ṣé ó túmọ̀ sí wípé gbogbo góò tó méèkì ó túmọ̀ sí wípé ó gbé bọ́ọ̀lù sẹ́sẹ̀ kọ̀ wá rí àtàkà ṣé bí ìgbà téèyàn bá ń gbá bọ́ọ̀lù ẹni tí wọ́n kà fún best scorer yóò jẹ́ ẹni tó jẹ́ wípé ìgbà tó gbé bọ́ọ̀lù sẹ́sẹ̀ àtàkà pàdé ẹ̀ lọ́tùn-ún ó dribble rẹ̀ ó gé ọ lọ àtàkà pàdé ẹ̀ ló sì ọ lọ wọn sọ ọ lẹ pàṣẹ ẹ pàṣẹ ó escape rẹ̀ wọn pọn àtàkà ẹ̀ níwájú ó tún jẹ́ òun dì ó gbé bọ́ọ̀lù kúrò lọ́dọ̀ ẹ̀ tó ẹ̀ wá gbé lórí goal post ó tún wá wángù kan ó tún jù sí fún goalkeeper náà tún mu ké irú eléyìí wọn lẹ́ẹ̀ ń pè ní best scorer. kejìrì ni umuru ala wọn fún kínní kọjọ ìwà fi. Toyili hawa nifi mahabubu wanakiru. Toyili hawa nifi mahabubu wanakiru. Warubame sarani mabitu akiruhu. Warubame sarani mabitu harijuhu. Warubame sani maritu ariju. Ẹ tọ́ mi ṣùgbọ́n ẹni tó gbé bọ́ọ̀lù sẹ́sẹ̀ kò wá rẹ́ni kankan àtáàkì ẹ̀ ọ kàn gbé láti ojú goal post jẹ kò sí àtàkà ó tún lójú goal post kò tún sí kíkà bẹ́ẹ̀ ó wá gbé bọ́ọ̀lù sínú àwọn ó wá ní ó gbó ẹjẹ́ pọ̀ ní òkè eléyìí wọn ni ta ni òkè ìpokùn sẹ́ láì pàdé àtàkà it is what you are challenged in. When you are attacked and you are able, you are still able to go scot-free to make your target, it is then that you will be regarded as a successful, as a man. Tejiri ni umuru ala wafuri ni podo iwafi. Ọgọ́dọ̀ ṣe bí ọkùnrin ni. Bọ́yì ni àwa di sí mahabubu wa makiru. Ẹ ṣeun. Bọ́yì ni àwa di sí mahabubu. Apá lọ́rọ̀ bí ayé ẹ̀dá ọ̀rọ̀ ayé ì máa lọ ayé bá ti dáyé nu ni ayé yóò bá gẹ́gẹ́ sọ pé ayé ọ̀tọ́ lọ bí ọ̀pá àrígbà odùn kọ́ lọ bí ọ̀pá òréré ayé kan kì í tọ́ lọ kọ́ lọ bí ọ̀pá abẹ́. Tẹ́jírì ni umuru ala wọ́n fún kínní kọjọ́ ìwà fi. Yorùbá sọ wípé òyìnbó gẹ̀ẹ́ sọ wípé no condition is permanent. Tẹ́jírì ni umuru ala wọ́n fún kínní kọjọ́ ìwà fi. Bẹ́ẹ̀ni ọba wo ojú sọ́mà yóò kan funfun níbẹ̀ yóò kan dúdú ń bẹ̀. Tẹ́jírì ni umuru ala wọ́n fún kínní kọjọ́ ìwà fi. Bẹ́ẹ̀ni ọba sọ wípé orí omi lòun fẹ́ bọ́ sí yóò kan bí omi ti sẹ́tù yóò kan bí omi ti rú gùdùgùdùgùdù títí ń dàrú ibẹ̀ ní ẹ̀ ń pè lákọ mi a máa gbá ọkọ nù. Tẹ́jírì ni umuru
won wo pe o ni nkankan an yo ba ni iku lo wole aworo lasan bansa o fo se ni ti o ni nkan eni to wa ni nkan na o nwa ninu paya won ni bi pepe ye ti sunko ileyin lenu ibe ni madona ti tun sunko iredegbe yin enu ti e tejiri ni o muru aya wa fukile kodo iwa bi eyin ti mado o tun wa po lenu re debi potata o koja tete lebu o na tun sunko ti olorun baba olo ti a se tohun yi ohun ore tebo tohun pepe ye si sunko pon o leyin lenu yili hawa ni si ma abubu wa makiruru mo ke awon ta ma gboro nbe joko dada Ti Allah wa ba to ni liman sha aminkum an yastakima wa ma tasha'una illa yasha Allah rabbul alamin wa ma tasha'una illa an yasha Allah rabbul alamin Allah le da kaka ba liman sha